bàbá. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, má máa ṣẹ́ kọ̀kú. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun ìdààmú ayé. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun àìsàn gbogbo. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun àìláyọ̀. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun àìrọ́mọbí. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun àìnífọ̀kànbalẹ̀. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun àìtẹ́gbẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun àmúbọ́, àgbàná, àṣèrí, àṣetì, àfàtó, àléèbá, orí burúkú, àṣetì gbogbo. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ta ló fa bàbá tí àwọn lọ́fà olóró, tí àwọn lọ́fà bàbá tí àwọn lọ́fà ọgbọ̀ntà tó ń lépa mi, olúwa tí àwọn lọ́fà olóró. Oró kẹ̀kẹ́ oró gbé bọ̀ ẹ̀ kó máa yìn sórí wọn. Oró kẹ̀kẹ́ ìbọn Elédùmarè, oró kẹ̀kẹ́ gbà lórí aṣèbí gbogbo. Oró kẹ̀kẹ́ oró lórí ìka ènìyàn gbogbo tó yí mi ká. Ìbọn Ọlọ́run máa rú lórí yín. Oró kẹ̀kẹ́ oró bàbá tí àwọn lọ́fà, oró kẹ̀kẹ́ oró. Ẹyẹ o àkókò ọ̀gá ògo màró kẹ́yẹ màró kẹ́ o. Ẹyẹ o àkókò ẹyẹ o àkókò ọ̀gá ògo màró kẹ́yẹ màró pẹ́ o. Alágbára bí ara ọ̀pá bí dasọ́bídéré àti pọ̀dọ̀ ikú dà. Alágbára bí ara o ẹ̀yà Júdà o, kìnìún dé ẹ̀yà Júdà o, kìnìún dé ẹ̀yà Júdà o, tìde kìnìún dé ẹ̀yà Júdà, kìnìún dé o ẹ̀yà Júdà o, tìde kìnìún dé ẹ̀yà Júdà. Ó dé o ọmọ aládé ewúradé, ó dé o sínú ayé mi o, sínú ilé rẹ o, sínú ilé mi o, sínú iṣẹ́ wa o. Ó dé ọmọ aládé ewúradé. Alágbára lọ́lọ́run mi o, agbára yípọ̀ o, agbára. Alágbára lọ́lọ́run mi o, agbára yípọ̀ o, agbára. Gbogbo èdè bàbá bá mi jà, pariwo gbogbo èdè bàbá bá mi jà. Oníṣẹ́ látọ̀run o, ṣá máa bọ̀ wá o, wá ṣiṣẹ́ nínú ayé wa, wá ṣiṣẹ́ nínú ilé wa, wá ṣiṣẹ́ nínú mẹ́ra àtẹ̀jẹ̀ wa, wá ṣiṣẹ́ nínú àkọ́ra wa, ṣiṣẹ́ nínú iṣẹ́ wa, wá ṣiṣẹ́ nínú ìgbéyàwó wa, ṣiṣẹ́ nínú ayé àwọn kan wa, wá ṣiṣẹ́ nínú ayé àwọn ọmọ wa, ṣiṣẹ́. Oníṣẹ́ látọ̀run wá ṣiṣẹ́, bàbá wá ṣiṣẹ́. Ó gbéná gorí omi, Ọlọ́run bàbá lọ́lá má ṣe báyìí. Iná ò gbọ́dọ̀ kú o, omi ò tún gbọ́dọ̀ gbẹ, omi ò tún gbọ́dọ̀ gbẹ, omi ò tún gbọ́dọ̀ gbẹ. Lónìí omi tán lẹ́yìn ẹja gbogbo ẹni tó ń dààmú ayé mi àti ìwọ̀n la fi gbé Mànásì ọba. Gbogbo ẹja ńlá tó ń du omi ayé wa rú, Olúwa fi wọ́n gbé wọn lónìí. Gbogbo kìnìún ayé tó ń ra ilẹ̀ mọ́ èmi àti kìnìún àyà Júdà fún àwọn ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lónìí. Gbogbo di Jẹ́ríkò tó yí ayé mi àti ẹ̀ka tó là ní rọ̀nà lọ síbi ayé wa, olóko Jésù kọ́ máa wó tìpìlẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó dúró bí dẹ́bù bí ìdínà àti ìdènà lójú ọ̀nà eré ayọ̀ mi, lọ́jọ́ ìná eré ayọ̀ rẹ, lórúkọ Jésù. Ikú lọ́lọ́run máa fi palẹ̀ wọn mọ́ kó lójú ọ̀nà wa. Olúwa máa fẹ̀mí wọn sílẹ̀kùn ta lórí tó ń bá wà láyé pé mi àti ẹ̀ ní ṣe rere. Wọ́n máa kú lójijì ẹ̀mí, bẹ́ẹ̀ ni àwa tá máa jàkàrà wọn ní lọ́dún yìí. Èmi àti ẹ̀ máa ṣe rere, ó máa dára fún wa, a máa mú ìpèsè, a máa rógòlò. Ìlérí Ọlọ́run máa ṣẹ inú ayé wa, ìyanu máa ṣẹlẹ̀ inú ayé mi àti ẹ̀ lórúkọ Jésù, àmín.